tori de eleyi bayi se suru oluwa loba to nigba se suru uno ma yi gba bo ba ti se wu se suru to ba wu amuko tu awon eyan lara to ba si wu amuko le ma awon eyan tori e iwo gba pe oluwa lo nigba ninu se to lu an se nu yiyi gba pada ko si lowo eyan yiyi pada si derun yiyi pada si ele ko si lowo eyan owo ta lowa Allah to ba wo Allah lati yi pada nisin kun fayakun tori e tan ba wa nfe ko ba wa yi pada kila ma se a pada si di pa tun mo oluwa lokan ninu josin adua wa ta la doju re ko Allah Allah ma be ya rabbana ba wa yi gba pada si dada ele ta wa ninu re ba wa so di dekun gbogbo n to soro oluwa ba wa tun se koro wa lorun ko tu wa lara be la won olugbagbo ododo ma se ninu po gba oluwa eleda wa lokan ninu pe mo gba oluwa eleda wa lokan ma se lokan ninu se re tin se ohun lo mu ki gba kori bo se ri se mama wa se pe se mama se pe mo n bi yin ni tori pe nisin pe ni gbogbo eyan se ìpínkun orí gbogbo social media ìpínkun ẹnu gbogbo àwọn èèyàn wọ́n ń sépè wọ́n ń sépè wọ́n ń sépè kò sì sí tàbí ṣùgbọ́n ìpè kì í lọ lásán ẹnikẹ́ni tó bá fi lè sépè ànábì ọ̀sọ̀lọ́láhùn àríwá àríwùsọ̀lẹ́ ó ní ìpè tẹ ẹsẹ̀ yẹn yóò mórí lé sánmà wọ́n á tilẹ̀kùn sánmà níwájú ẹ̀ kò ní ráyè wọlé yọ padà wá gbìyànjú àti wọlé wọn tilẹkùn lẹ níwájú ẹ kò ní ráyè wọlé kò ráyè wọ sánmà kò ráyè wọlé kò sí tọ́sẹ́kù ju kó dojúkọ ẹni tẹ ẹsẹ fún lọ tọba wọn dojúkọ ẹni tẹ ẹsẹ fún tó bá ṣẹlẹ pẹ ni tá a ṣépè fún kọ lẹtọ ṣépè ẹgbẹ ọ padà fàbọ fẹlẹ pè torí ẹ lọpọlọpọ ìwọ ló ń ba tara ẹ jẹ torí ẹ lásì máa ń sọ pé gbogbo ẹrù èpè tó ọba lérù má ṣẹ toró ṣe é ṣe gbọdẹgbẹ ni tó o ṣépè fún kọ lẹtọ ṣépè ìwọ tó o ṣépè lọ padà forí kásá rẹ ìgbà tẹpẹ rẹ bá padà sí ọ lọdọ ta lọ yẹ kó bú orí ara rẹ náà lọ máa bù torí pé nìkan ò sí ọ ìwọ ló ṣera rẹ orílẹèdè tí nǹkan bá di àwọn èèyàn lọrùn allah ni ìṣèjọba wàláì ìjọba ń gbìyànjú ni orílẹ̀èdè tó bá sì lé ìjọba kọ́ ọlọ́hùn lọ́pọ̀ àkọọ́lẹ̀ rẹ̀ torí ẹ̀ tí nǹkan tó dáa tá a bá fẹ́ kó yí padà ṣáìdá àdúrà láàmásì tí n tó lé tá a bá fẹ́ kó yí padà sí ìjọ tí ọ̀rọ̀ wá lọ́rùn kí látún máa ṣe àdúrà náà láàmásì báwo ló ṣe wàá máa ṣe pé lórí nǹkan tí ọlọ́hùn ṣe tí wọ́n wàá máa wá fi ẹnu rẹ tọ́ma fi wa rọ́ọ̀fù tọ́ma dọ̀tí ẹnu ẹ pẹ̀lú pé wọ́n ń ṣàdúrà gan àdúrà ọgbà tí wọ́n ń ṣe pé tó dájú òun náà ni pé ọ̀pá ẹ̀mẹ́yẹ ọmọ orílẹ̀-èdè àwọn náà ní ń pè fún àjálù àti àrélù àjálù àti àrélù tí wọ́n á dé wọ́n lágbára wọn ò tún ka mọ́ nǹkan tó sì pè náà lọ́wọ́ bọ̀ torí ọ̀dọ́ wọ wa o ara ṣe olúwa tó lọ́wọ́ máa ń ṣe òun náà ni kí ìgbà kó le máwọn èèyàn ara ṣe rẹ tí máa ń ṣe òun náà ni kí ìgbà kó tu àwọn èèyàn lára a sì mọ pé bó ṣe ń lé ní orílẹ̀-èdè tiwa yìí iná ní lé lọ́pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ilé ayé báyìí ẹnikẹ́ sá lọ sílùú òyìnbó ìgbà tó wá dọ̀hún gbogbo nǹkan ní rẹ lọ́tàbí kó tó rówó fíìsà kó tó rówó bàálù ó tún yáwó kù ìgbà tó wá dọ̀hún wọ́n wá ṣe bíi oṣù mẹ́fà gbáko kò ríṣẹ́ ó wáṣẹ́ títí kò ríṣẹ́ àfi bí àwọn ṣe ààbò wọ́n ṣe rádaráda wọ́n ṣe játíjátí bí kan sọ pé graduate tẹ́bí tó fi tara ẹja lẹ́nu èmi graduate ẹ wá fi irúṣẹ́ yìí lọ́m ẹ ṣe bí graduate tíkẹ́ẹ̀tì àlẹ́jáná ẹ fi irúṣẹ́ yìí lọ́m àkàràmọ̀kọ́mọ́lọ́ iṣẹ́ tán fi lọ́lọ́m ọ ní kí wọ́n máa kílẹ̀ pọ̀tọ̀pọ̀tọ̀ nínú gọ́tà òdìdí graduate so graduate ti ń jọ lójú òun fi ṣiṣẹ́ ọdẹ nígbà tó lọ dubai
amba wa soli o tu wa je pe shifting tale lo wa ama so ile itaja lati ale titi daro nigba ti ile ba ma tawon eru Allah tawon looru fun nkan to lu anika ma lo fun tawon ti sun ti won gbadun to ti won normal iwo to fi oru to fi se megaji wo wa jade sawon eyan juro si ko ngba latari po kuku sun ti le fi ma e ri nkan be o wa ri ke kai pu pada sile saju nkan to se yi lo o kuku le oni naija a le o iwo lo sa ma bo wa le ile baba oma ki deru boma ma bo wa le o kan wa sa lo sa de o wa ni ejo sa mo ro pe ki ma pada lo si ilo ibo ti mo lo mo ni ki lo de pada na o ni fun gogo gba to se lo o ri se o nta gogo nto ni ko toro visa and ticket o tun lo so o lo fi dipo le ni mo ni ta lo le o le tele o ni won le o joko le ile baba o ma ki deru boma so mo ko ni ma dera to lo ase fun sati jade to ba jade wa dama wa ma pe iro orilede re so won ni gogo ke pe yi bayi tori ta ba ti sopo lo so mi gbona leyin tutu won ki ma pa ye pe meji akramakum allah isi oluwa to lo ase ona ni lile teri to le nis kini ta fi yanju e adua oro kan tobi titi ko tobi jo adua tori de leyi bayi ninu pe mo je muslimi allah wo ni fin kase.